Matteu orí kẹrin ẹsẹ̀ kọkànlá. Nígbà náà ni Èṣù fi sílẹ̀ lọ, sì kíyèsí àwọn angẹli tọ̀ ọ́ wá, wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún un. Èṣù dán Jésù wò, Jésù borí Èṣù. Mo gbàdúrà fún ẹ ní òní pé wàá borí Èṣù, wàá borí ìṣòro, gbogbo ẹ̀ṣẹ̀ téṣù fẹ́ kó fi ọwọ́ ẹ sí. Mo gbàdúrà fún ẹ pé ẹ̀mí mímọ́ máa kúnnú ẹ, wàá borí ẹ lórúkọ Jésù. Kò sí ohun tí Èṣù fi dán Jésù wò. Ó fi owó dán wò, ó fi ọlá dán wò, ó fi ipò dán wò. Gbogbo nǹkan wọ̀nyí lẹ́ni Èṣù fi ń dán wa wò. Èṣù á sọ pé kó bá lè tẹríba fún mi, màá fún ẹ ní owó, màá fún ẹ nípò. Gbogbo wa náà rìn ìdánwò ní gbogbo ọ̀nà. Lẹ́nu iṣẹ́ à ń rìn ìdánwò. Mo lè ń sọ fún obìnrin yẹn tí ọ̀gá yẹn sọ fún ẹ wípé kó bá òun jáde, kó bá òun lò pọ̀, òun máa fún ẹ ní ìgbéga. Irọ́ ni. Má báyé ẹ jẹ́. Oríṣiríṣi ọ̀nà la fi ń rìn ìdánwò. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ń kí ọ bọ́ ohun tí ò yẹ ká kí ọ bọ̀. À ń lọ sínú ẹgbẹ́ òkùnkùn nítorí pé a fẹ́ gba ipò. Irọ́ ni. Má gé ẹ̀mí ẹ kúrò. Ìbùkún Olúwa ló ń lani tí ìfúnni ní làálàá. Bible sílẹ̀ sọ pé ìgbà tí Jésù borí ìdánwò, àwọn angẹli wọ́n ṣe iṣẹ́ ìránṣẹ́ fún un. Ní òní bí ó bá ṣe ń borí ìdánwò, mo pàṣẹ fún àwọn angẹli tó ń tú ní sílẹ̀ kó tú ẹ sílẹ̀, kó tú owó ẹ sílẹ̀, kó tú iná ẹ sílẹ̀, kó tú aya ẹ sílẹ̀, kó tú ọmọ ẹ sílẹ̀. Àwọn angẹli tó ń fún ènìyàn lálàáfíà, kó tú ẹ sílẹ̀ kúnnú gbogbo àìsàn tó wà ní gbogbo egun ara ẹ. Gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Gbogbo àwọn angẹli tó ń gbé nígà, káwọn tọrọ ìwé mímọ́ sọ wípé kó bá ti borí ẹ̀ṣẹ̀, tó bá ti borí èṣù, àwọn angẹli máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún ẹ. Rán àwọn angẹli ẹ níṣẹ́, àwọn angẹli tó ń fúnyàn ní iṣẹ́ rere, tó ń fúnyàn ní owó rere, tó ń fúnyàn ní kọ́ńtrátì rere. Mo pàṣẹ fún ẹ, kán wá iṣẹ́ ẹ jáde, kán wá kọ́ńtrátì ẹ jáde, kán wá ìwé ọkọ̀ ẹ, ìwé ìrìn ẹ jáde, kán wá ògo ẹ jáde. Bẹ́ẹ̀ ni ó rí. Wàá gbé igbá ọpẹ́ ní orúkọ ti Baba, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.